Olúmídé ló kọ mi. Ní ọ̀sán dáradára kan ní ìgbà òjò, tata ní gbẹ̀ndẹ̀kẹ́ jáde láìsọ ohunkóhun nítorí òpópó tútù tí òjòjò sì mọ́ kedere. Tata máa jẹ ewé tútù, a máa jẹ ìtàkùn, kódà a máa jẹ amúnú tútù pàápàá. Bí tata bá jẹun tó yó tán, àmúribanu tí yóò sì máa fapá ara rẹ̀ dàgbẹ̀dù. Ìrà ní tirẹ̀ jẹ́ ṣiṣẹ́ bó ṣe ń fẹ́ ewé tútù ni yóò máa fa gbígbẹ. Bó ṣe ń lọ sókè ni yóò máa lọ sódò tó ń tẹrù àròwọ́ rí. Tata máa fi ìrà sí yẹ̀yẹ́ lọ́pọ̀lọpọ̀, a máa ní oníyẹ̀yẹ́ dípò kó farabalẹ̀ jáyé. Ó ṣe ló ṣiṣẹ́ bí ẹbọra. Tata máa bí léèrè pé kí ló dé tó ń fa àkókò dáradára yìí ṣòfò. Ìrà máa dá lóhùn pé òun pèsè oúnjẹ di ìgbà ẹ̀rùn nígbà tí kò ní tó ń kóhun. Tata wà dá lóhùn yóò ní mọ́ tanra rẹ̀. Oúnjẹ ń pọ̀ lásìkò yìí ju kó tán lọ bó tilẹ̀ fẹ́ tán. Àkókò púpọ̀ sì wà láti kó oúnjẹ jọ. Oníbọ̀yà iṣẹ́ àṣejù yìí gan-an ni kò jẹ́ kí ìrà lè fò nítorí wípé ohun tá a bá jẹ ń là ń gbé fò. Àmọ́ dípò kí ìrà dá tata lóhùn kò sì ní yóò kọjú mọ́ iṣẹ́ rẹ̀. Fẹ́ẹ̀kan tẹ́lẹ̀ ó kò ti kọ́ ilé fún àwọn ẹbí rẹ̀ àti ilé ìkóúnjẹ sí tí tata sì ń di ayé alábátá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni máa ń pe ìrà láti wájú sí gbẹ̀rù tòun. Tata gbàgbọ́ wípé ìgbà kan lọ bí òrèré wípé ìgbà òjò kò ní pẹ́ tán. Ọjọ́ ọmọ ènìyàn bí ìṣẹ́jú ni òjò wẹ́líwẹ́lí tán ó di ọyẹ́ tán ó di ẹ̀rù pọ́nrán. Ohun gbogbo tó tutù bẹ̀rẹ̀ sí ní lọ tipátipá ni tata fi ń róúnjẹ jẹ. Àkókò ti kó tata ní papá mọ́ra, kò sí àyè láti kó oúnjẹ jọ mọ́. Ìrà ní tirẹ̀ bí ọ̀dàdá kò tilẹ̀ mọ̀ ó ti wà nínú ilé pẹ̀lú àwọn ẹbí rẹ̀ bí wọ́n sì ń sè ni wọ́n ń sọ. Ìgbà ọyẹ́ dé bí ọyẹ́ bá mú láàmú jù wọn á wọnú ilé wọn. Ìgbà tí ẹ̀rùn pọ́nrán dé bí òrùn bá ràn láràn jù wọn á sá wọnú ihò wọn. Tata ò lè lé kọ̀lọ́ náà òrùn jẹjẹ mọ́ débi tí yóò fò. Ó ní odùn lẹ́nu tata mọ́, kódà apá rẹ̀ ti yẹ̀ sílẹ̀ kò lè dàgbẹ̀dù rárá mọ́. Oúnjẹ tí àwọn ìrà ní ó tó wọ́n jẹ de òjò tí ń bọ̀, kódà yóò tó ṣẹ́kù. Tata ní tirẹ̀ ẹ̀mí rẹ̀ kò lè gbé de òjò tí ń bọ̀ ká má fọ̀rọ̀ gùn ikú pa tata. Ìdí ẹ̀ nìyí tí tata kì í fi sí òjò méjì làwọn àgbà fíbọ̀ náà fi sọ wípé iṣẹ́ lóògùn ṣẹ́. Nídàkejì ẹ̀wẹ̀wẹ̀ wà á tún máa sọ wípé àṣekún iṣẹ́ ní ìjẹ́ kí ìnà tán. Ó yẹ ká lè kẹ́kọ̀ọ́ lára tata. Owó rẹ̀ bá jí sówó tó ń tàtà jèrè tó sì ní àǹfààní kan ju àwọn akẹgbẹ́ rẹ̀ lọ. Mọ́jà yé àjẹjù kó má pa àwọn yòókù lọ́lẹ̀ nítorí ìgbà òjò ló wà. Máa rántí wípé ìgbà ẹ̀rùn fẹ́rẹ̀ dé. Fi òjò yìí jó nǹkan mọ́lẹ̀ kí ẹ̀rùn tó dé tí yóò rún. Bó o bá jẹ́ olówó tó o lọ́rọ̀ tí ohun àlùmọ́ọ́nì sì pọ̀ fún ọ, ò bá má ṣe àǹfààní yìí lò kí o má fi ayọ̀ fẹnu tún ohun tí o ní ká. Kò yé sọ wípé ohun tó o ní bí àgbàna bá wọ bẹ̀ kò lè rún láéláé nítorí ìgbà òjò ló wà. Àṣekún iṣẹ́ ni ìjẹ́ ìnà tán. Má gbàgbé wípé ìgbà ẹ̀rùn ń bọ̀ kankan. Fi òjò yìí jó nǹkan mọ́lẹ̀ kí ẹ̀rùn tó dé láti rún. Bí o bá wà nípa tata tí gbogbo ènìyàn gbé ọlọ́tún lósì tí gbogbo aráyé ń kan sára sí ọ, wá rí o nítorí ìgbà òjò ni. Fi àsìkò yìí wà tata. Máa rántí wípé ìgbà ẹ̀rùn ń bọ̀ kankan. Fi ohun òjò yìí jó nǹkan mọ́lẹ̀ bí bẹ́ẹ̀ kọ́ ẹ̀rùn yóò rún mọ́ ọ lọ́wọ́ tí gbogbo ènìyàn yóò sì gbàgbé rẹ̀. Gbogbo wa la ní àǹfààní ńgbà tá a wà ní ọ̀dọ́ yìí. Agbára wà, ọpọlọ wà, a lè sáré sókè sódò. Ẹ má jẹ́ ká fi àsìkò yìí tàfà là ká mú iṣẹ́ wa lọ́kùnkúndùn nítorí alẹ́. Ká má fi àsìkò yìí yáyọ pọ̀rọ̀ nítorí ìgbà òjò ni. Ìgbà kan bọ̀ tí irun wa yóò funfun, tí egungun wa yóò sọ agbára nù, tí ẹwà wa gbogbo yóò sì rọ. Ìgbà yìí gan ni ìgbà ẹ̀rùn. Ohun tí a bá kójọ ní ìgbà òjò ni yóò sọ bí a ṣe lo ìgbà ẹ̀rùn wa, bóyá nínú ìdààmú tàbí adùn. Má sọ wípé ó ti yájú láti kó nǹkan jọ. Máa rántí wípé kò sí ìgbà tí ẹ̀rùn kò lè dé. Fi òjò yìí jó nǹkan mọ́lẹ̀ kí ẹ̀rùn tó dé láti rún. Ju gbogbo ẹ̀ lọ ká máa rántí wípé àṣekún iṣẹ́ ní ìjẹ́ kí ìnà tán àti wípé òjò la fi ń jó nǹkan mọ́lẹ̀ kí ẹ̀rùn má bàa rún mọ́ni lọ́wọ́. Ààbọ̀ ọ̀rọ̀.